Eni ni a nse ijo kejo ti baba wa Amona Lowo Alhaji Bola Yusuf jade laye bijo mejo won se lo na le fe ri mo dupe lowo Alhaji Ajibola Modinot 100,000 lo ni ka ba won fi se sara ka fa won afa anti mi Bukola Balogun ese titi dori Alhaji Sekinot lawa ṣugbọn yi to je mi logun ju ni bi iyawo baba se ma bere oja iya yi lo toju baba titi ton fi jade laye nigba to birin ba fe jade opo ohun mi ni passe to yi kon bere oja awa to ti ku da kun sanu wa bi won si le ike ile anu re Bola nle Yusuf Amona Owu Kingdom Olorun atubo dele fun yin Awon to ti ku da kun sanu wa bi won si le ike ile anu re Allah
41 days lagbara Olorun aji a to toju baba wa seri baba ti lo sin yan ewe gbe lo n to bo ni ka lo fun yin so iba na ba wa laye ka ni lati invest nkan ninu awon ololufe to mi ajibola modi na ti ba ti bola be sojo mejo baba won ni oke awon ni se won ti baba mu o fa ni 100,000 ni se arabin kan na wa kan la ba lo fun gbogbo baba mo n ba da se to ke fi fun wa dra fun baba wa allahu akbar lagbara Olorun lilo bibo e o mi pade agbako emi e a wa olohun a toju e olohun a moju to e bo fi owe ileke segi ogun kogun kankan ki bori ileke segi ni ma bori tasnati atogun aye ati torun iwo no bori e eno wo yi bayi eno soke e so pe tasnati ni winner Ese bo won ni winner. Won lo ma bori. Ese bo amen. Ege bi ori ki ti cast man kire. Ani aseto bi eni tori e yato. Te ba lo gbo program e pata every pe eto ye yato si gbo eto. Olo ma sha ogoda be opolo yen won ni bi awu. E tun wa wo nkwara. Ti o sele ri. Sugar tun ni baba e ya wa ti won toju baba wa. Titi won fi yawa na disawe ho to e so lato do Olorun ni yen fun yawa yen tori won toju baba wa won duro ti won ti gbogbo awon na si yonu si Olorun eleyi ti sugar fe se fun yin ase yori ni Olorun je o je aje mo ka le fun won tori sugar ni tori gbe to kan jade ko ma la se yori gbogbo eto to nwo be ase yori ni eleyi na ti ta se yori fun yawa bara fa nohu makana aliya What if I know Makana Aliya? What if I know Makana Aliya? E wa jule ma re ni pada seyin. Iji agangan ni emi mi da loko wo torobirin yen gbianju. Okay. O gbianju. Baba wa so fun mi pe kaasi. Aji adowo e. Beni. Emi na wa nso po dowo Olorun. Sori to ba nwo mi, ajo ma bless won ni. Aji a, eni ni mo fe gba personal account yin. Eto yi fe da won loko wo. Eje ki a se e ni dupo osango mi se mo dupe o Olorun ni gbagbe yin e se o account number mi ni 30189793329 o la ri sin kubra tu fatai jo bo je 100 lo ni bo je 200 iye to ba ni je a fi support won kan bere nkan kan leyin tan ba jade awa to ti ku da kun sanu wa Iwan sile ike ile anu re.